everyone, good afternoon. Eka son wa ku simi ni a ku Sunday a shop Sunday la iloruko Jesu. Ibi ki bi te ba tin wo mi mi ni tin mi ore yin egbon yin aburo yin mo mi yin oruko mi ni Chris. Nko ti mo mu wa le nti ma mu wa na ni o, ohun na mo tun mu wa. Nipa ilera logun oro ta nso yi, alafia wa ohun lo se pataki. Alafia wa ko ni di fi afia loruko Jesu. Mo gbadura fa pe owo ta ma fi toju ara wa Olorun a pese fun wa. Olorun ni je ka dubile aisan a ni share fun awon omo wa wo. Olorun a toju awon omo wa akere ko dele loruko Jesu. Mo mu juice plus yi ta ndaruko ogun to da gidi gan ni to je pe ani lati lo lasiko pandemic ta se wa o da ka lo fun ara wa ka lo fun awon omo wa ani lati build immune system wa ani lati je nkan kan tele ikun wa divato olorun ma je kara re ti o ba se fe reyan die koni le gbe yan subu because ara o sokuta ko senti o le re olorun ni je asare are to ma ga ju ti tara wa lo olorun ni je ka se ohun lo si je pe prevention is better than cure. Ani lati prevent ara wa sile ki aisan to de ko ma ba gbe wa lule Olorun ni je ka share. Mo ma so pe owo ta ma fi toju ara wa Olorun ni fi won wa. Owo to je pe nkan to ba le mu wa ta ba le ma fun awon eyan ni toro kobo. O ye ka gangan kokko wo pe emi gangan awa funra wa emi gangan funra mi se mo need toju. Ko digba teyan ba dubule aisan ki won to ma sare gbodo doctor lo lojojumo lojojumo bo ki nkan yen ko to sele si yen ni lati ma ti logun sile fun alafia ilera logun oro ko de se won to se yan teyan le so sita teyan ba so eyan wo nkan teyan le se si eyan elomi orisirisi nkan lo nse elomi sugbon ko le so pe mi fe je kon fi mi se ye ko se yan kokan to fe yan kan se je aso yi atatike ohun lo nbo nkan mole are eyan te ba kan ri eyan to katike e mo nkan to ba fa ninu ago are Olorun ni je ka share tori e lo fi je pe juice plus yi je ogun kan pataki vegetable no fi se fruit and veg eso no fi se leyi ko si side effects kankan ninu ogun yi ko si nkankan to nje side effects a ma nje eso bo a nje eso to po to toye to ye ka je tori e je ko ta ba je eso a le lo ogun yi lati fi support si eso ta ti je yen ki a le ni okun ninu ka le le ni agbara lati se awon nkan to ye ka se bi o se ta fun awon oko wa be na lo da fun awa ta je yawo be na lo da fun awon omo lati ma lo because gbogbo wa la n sise everybody lo mo bi ilu iseri o ma sise Monday to Sunday ni Monday to Sunday ti won ba wole ba si rorun sun ko ma ma yi kiri lori be teyin o ba rorun ti won ba logun yi eyan ma sun ni ti won ba ni awon nkan kan to nda lamo bi high blood pressure ati nko orisirisi imi ko so pe keyan ma logun teyan lo sugbon ti won ba tun lo ele o ma je ko kikini yen ma dayan lamo bo se ye opolopo awon eyan na ni diabetes won ni orisirisi nkan to se won ngba to be si ni logun kaloku so nkan to nsele si amazing testimony la won eyan so lori ogun pe ah ogun yi de da o si ma si ri ogun yi tele tele nba si ma lo ko nse pe ogun yi ogun ni o da bi food supplements ni ko nse ogun ti doctor nko fun yan sugbon ogun yi awon to lo won so pe ogun yi o ogun to nsise ni to da keyan ni nle fun are eyan keyan ni fomo eyan teyan ba ra ogun yi ti o ba lo lo ma so pe ko sise o pe to ba ra ogun to ba lo bo se ye ko lo o gbodo so po sise awon iba ma ni pe e sa bologun se ni keyan sa ni teyan ba sa be o gbodo je ogun ti o je owo eni o pe o so ewi e o ko kan ogun eleyi ewi e pe so eyan ni lati lo bo se ye keyan lo ko le sise bo ye keyan sise teyan ba lo ogun yi ko ni je keyan look stress ko ni je keyan ni wrinkles eyan mama look fresh and look younger than your age and you be glowing o lo cream skin yen ma jade awo yen ma jade awon eyan ma ri ohun lo fi je pe ani lati help ara wa
ohun le mi se wa nso pe e je ka tojo ara wa e je ka ra ogun yi awon company juice plus won tun se de bi pe e ma ma sanwo ogun yi lososu die die osu merin le yan bodo fi logun yi to ba lo to ba sise to da o tun si le pada ra si ko si nkokon to fi se yan pe mo ti logun fo osu merin o ah mo gbadun ogun yi mo fe look healthy mo fe kin wa okay mo fe keep fit eyan wa ma ra lo iyan de ma lo ko si mo to fi se iyan ra fomo iyan ra farugbo yan ko se nti o le lo awon anfani de tu wa ni bi ogun yi pe to ba ye pe fun awa single parents o eyan to wa iko to ma ma se to kan ma ma mu owo die die wole lati le support awon omo because opolopo elomi won fe ra teletro won fe ra tissue won fe ra chicken ashi fomo na oko mi o de sin le ka ni oko mi wa le nsin ni ade ni ade lalubo sa nle o ko de sowo lowo mi o ade ni di mi ko ko sowo lowo mi no awon leyi te won ba se leyi eyan ma ma ri owo £50 pere leyan ma fi register pelu company yi awon eyan le so ye ton register website company yi ma register website fun yan lofe o tun ni bonus to ba ra ogun yi you will be the product of your product ti wo gan ba ra ogun yi to ba lo fun ra re wa le so se to ogun yi nse ni ori ogun to wo gan ra fun re £50 yen o ni owo to ma ma ri ni every on the 10th no ma sanwo to je pe oko ma ma wo pe wow £50 yen o le bi £50,000 o le bi a lot of money fun yan the way be yan ba se moraje bo ba se le se oro aje si bo ba se se si be lo se ma rowo si so nitori e mo fi so fun wa pe e je ka toju ara wa elomi diabetes o je ko gbadun elomi high blood pressure ni elomi orisirisi awon nkan mi te kan gbo sugbon te won ba nlo awon kini o ma je ki gbogbo kini ko come to normal a ni lati ma po yi odo gp lojojumo mu lapo me mu lo si gp mu lapo mu lo sodo ogun yi gp o ko fun yan eyan ma ra ni ogun to de nda to nsise ni awon eyan so emi ra awon eyan to npe mi to so fun mi pe ogun yi best ogun ni awon lo o de sise teyan ba lo bo se ye keyan lo awon lo o de sise emi fara mi lo mo ri po nsise because emi deyan kan te pe mi momo se nsun mi o nsorun osun ti ma dede lati bise ni ale ti ma bo sori bed mama yikiri yikiri mi onisu mo wa ti mo be si ni logun yi ti ma ti we ti ma ti wo bed ba mi ma fe sun ni ma sun ni iwa te ba de fe ji le fe ji e to pe ti won ba ji ara mama royan e ori mama fo yan ko si yen igba mi te pe ti ma ji laro ba ori ko mama fo ma ko ma wo pe ah ori fo mi kile to ori fo mi bayi te ba de lo sodo gp gp ani pe ke mu mi omi na ma ni a ma ni you need to drink more water na ni le yan ma ma mu but te ba si logun yi te yan ba ti ji laro ba te ba n gbo kokoko laro ta re yan ma le ni e ma le se nkan to ba ye ke se en lo si bi segun inu yan ma dun mo pe te yan ba ji ta re yan ba se dada inu yan ma dun lati se awon nkan to ba ye ke yan se e mo pe te yan ba ji te yan ba wo pe ese ro mi ara ro mi ati dide gan a ni yan lara Olorun oni fara ni wa e je ka toju ara wa alafia lo se pataki alafia wa lo se pataki Olorun a da awon omo wa si o Olorun a pese owo ta ma fi toju ara wa ta ma fi toju awon omo wa ta ma fi toju Olorun a pese fun wa a ni subu danu enelenu ni gba se wa se loruko Jesu awon ogun yi ma ma fi won wa ni eyo konkon ati ise ti ogun yi nse ma ma fi han wa eleyi vegetable lele e wo dada vegetable nkan to wa nu en capsule ni capsule meji bayi ni e ma lo meji lo wa nu e eyan kan ma lo ni ti wa ta nu lele meji ni eyan kan ma da senu e ma mu mi te ba de logun yen ni lati ma mu mi dada eyan ni lati ma mu omi dada ti yan ba n lo ogun yi eleyi nsin vegetable blend lele vegetable blend lele meji ni te ba ti mu meji bayi le ma mu
e ma da so e do na mu mi e yo ni lati mu mi dada omi da te yan ba mu ogun e yan ma mu omi so e yan po e yan to dada eleyi bi se ma so blend eleyi berry lele berry blend berry yi o won e mo orisirisi like 10 bi orisi mewa berry lo wa nbi ba me bi orisirisi berry lo wa nbi ba te yan ba de shop gan to fe ra frozen o won sugbon ko sinu capsule ohun lele meji na le yan ma mu nbe te ba si mu meji ba e kan ma da senu e ma bomi si ko si nkan to ni ke yan ma lo ko nse won kon fun yan te yan ba da lele yan le tu ke yan tu sinu omi ke yan ropo e yan ma gbe mu ogun to da ni te mi nlo lele omega lele omega blend yi eso na fi se omega e je nkan ogun to o da gidi gan o mama je ke yan lo fresh and you will glow e yan mama glow oil lo wa ni ogun ni meji ni ijo kan ti mo kan wo pe ki lo ro sinu kini yi ngba ti ma tu oil lo wa nbe ko se omega te pe te ba fi se mama gborun eja eleyi fruit lo wa nbe fruit and pure oil te ba ri oil to wa nu kini nto ti mo tu oil mo tu mo ni lati fi para o da de bi pe ogun to da ni awon ogun yi ti won ni lati ma lo ani lati toju ara wa dada alafia wa lo se pataki asiko ta wa ya asiko ti won ni lati toju ara ni because nkan to sele lati march sasiko yi ko nse mimo se o anu la ri gba o anu olohun ni fi gbogbo asile o e je ka toju ara wa itoju ara lo se pataki ju be o ba toju ara to kon toju owo olohun ma ke yan kuku ya to te yan ba ku ta lo fe na wo eyan ma wo pe a bade si mo kiti toju ara mi o bade si mo kiti je nkan to da o bade si mo kiti wo nkan to da o olohun ma ka ka ba mo eyan ni lati toju ara e dada ke yan de jeun ko yon me so pe o wa LD eyan ni lati live LD life eyan ni lati live LD life eleyi booster leleyi booster yi o da fa awon to ba nikun bi re mi na bayi to re mi na nikun o ma nda laaro ta ba mu eleyi ta ba ja sinu mi booster ni o da gan ta ba ja sinu akon ma ropo eyan ma gbe mu o da fun eyan to ba nikun abe eyan fe lose weight o da gidi gan ke eyan ma mu eyan mu laaro eyan mu losun eyan ma mu le meta lojumo o da gan ni fruit and veg none of she gbogbo nkan te wo eri pin ya pineapple si o da gidi veg na fi se eleyi booster ni eleyi milkshake e wo milkshake ni milkshake yi o da gan laaro ti won ba ti blend e pelu any fruit ti won ba like eyan le blend up pelu fruit ti won ba like e ti won ba de like pelu fruit eyan a kan blend e boy mi ma fi ra keyan iru emi si ma fi ginger si mo le fi koko la mo le fi cucumber si na ti ma fe blend e laaro ma fi ginger bi cucumber abi apple anything leyan le fi sinu to de je ko dagun because fruit lele fruit lo na plant based ni awon le yo se artificial o de dagun ani lati do di mi system wa lati ko ta wa ni a ma nje un lo to ko so nje ta nje sugba ni lati make sure pe a wa LD ani lati ye para wa keep your keep fit and look healthy. Ko se ki o ma look tired, look haggard every day. Eleyi lift up no ma pe. O da ju glucosade energy drink. Awon eleyi the best thing. Te won ba ja eleyi laaro. Ko ba jo san, ke won ja sinu mi. Ko de mi po iru emi si ma ja sinu bottle water ni. Ibu gan mi saba lo eleyi, but e ba ti logun yi eyan ni lati awon capsule yi. O ma n fun yan lokun atagbara ni eyan ni look tired ko si nkan to fe je look tired bo ile yo kon da fe energy drink ngba mi
eyan kan ja sinu cup eyan ro pe eyan de mu o dagun ke yan mu o ma help energy drinks te so mama mu eyan ma lo mara booze glucose abi erebu o da ke yan ma lu ile because veg eso no fi se kini grover no fi se grover no fi se o de dagun ni olorun ran wa lowo ele ba lele ba lele da chocolate ba lele igba mi se bi ba payon laaro abi boya losun mi ni mi do bidi yon ko le mo yon ko le keyan je keyan mo mi se yon ma yo ni abi keyan kan si meji keyan fi se snack keyan je o da fun snack so se da fun keyan fi se lunch or breakfast or whatever keyan o ti on ba pe keyan to wole lale isi e son ma fi je bi heavy food yon ko pa yon je ele o de dagon so be very ele very in order kokon non ni eyan je boya laaro abosun eyan kon le ju sinu bag keyan kon mu dani pe boya tebi ba n pa mi isi e son ma lo ma fi ra chicken and chips tabi ijekuje eyan je ele eyan le mu mi eyan le ma lo bi se eyan de ma lo eleyi ni tawon omo e je ko ja awon omo wa o awon omo en ti o ba toju omo mo ni poju e je ka toju omo kolorun fun wa lawon omo yi poju awon omo kekeke ya ni lati toju omo a ni lati toju omo iko gbogbo nkan to wa ntansin olorun abo olorun a daju lori awon omo wa a ni foju sunkun omo lagbara olorun eni lenu oni gbase wa se ogun yi o da fun awon omo ohun ni o dagun berry leleyi meji ni yoko ma fi sa omo ilenu ni o ma je o daju sweet o daju chewing gum o daju crisps lowo ti won fi a sweet a chewing gum ra crisps so that won ba fi ra ile fa awon omode won a lo won a je veg leleyi is the same gin kokon na ni pelu capsule yen o bon tori pe awon omode to je pe won le lo capsule won ma lawon o le gbe mi tori e na sise leyi pe awon omo le jele bi sweet eyan kan fi si won lenu wa de je o de nine o da gan ni bi sweet lo se ri berry yen na lele ti mo fi won ninu capsule berry yen lele ohun na da gan fa awon omode lati ma je berry ni gbogbo nkan te wo yeso na fi se won olorun a pese fun owo ta ma fi toja awon omo wa olorun a pese fun wa o da ka toja awon omo mi omo a ní láti tọ́jú àwọn ọmọdé ọlọ́run àbá wa tọ́jú wọn ọlọ́run á tọ́jú wa tọ́jú àwọn ọmọ wa àsìkò tá wa yìí ọlọ́run á ṣàánú wa torí àsìkò tó dára wa láti má ṣíṣí sásìkò yìí àánú la rí gbà àwọn tó ṣẹlẹ̀ sí àfihàn wọn á fi ń gbórúkọ ọlọ́run ga kò ń ṣe mímọ̀ ṣe tiwa náà àánú la rí gbà o ọlọ́run á ṣàánú ọlọ́run á bàbá ọlọ́run á dájú lórí wa tabalẹ́ni tó nífẹ̀ẹ́ sí ogun yìí tàbí ó fẹ́ join business yìí because this is online business fóònù wa orí fóònù lẹ ti fẹ ṣe kò sí nkankan tẹ ní láti ṣe kò sí pé ẹ fẹ ṣe store taking kò sí pé ní láti ọdọ ẹ ní láti ọdọ ọjà pé bóyá ẹ fẹ lò fún ara yín gbogbo lè tẹrí èmi ọdẹ pé mo fẹ lò àbí ti má réyàn tí ò tó máa sọ mí pé àwọn ò lè ọdẹ mo lè bá wọn ọdẹ but yàtọ sí ìyẹn pé èèyàn sọ fún yín pé bá mi ọdà anybody máa ọdẹ fún ẹ company máa fún yín ní website website ẹ lè máa fún àwọn customer yín pókè o ẹ lọ sórí website ẹ lọ ọdà ọjà yín fúnra yín wọn dẹ ọdà ọjà wọn fúnra yín commission yín ẹsẹkẹsẹ ní kọmínì ẹ máa ti email yín pé you got a new customer email wọn máa send email sí yín lẹsẹkẹsẹ agaga wa single parent ẹ pé a ní nǹkan kan tá à ń ṣe àwọn ọmọ máa lọ fún 3 hours ní school a kàn máa roaming about this is an opportunity for us that you can do if I can do it anybody can do it. Tó bá need another extra money lẹ́gbẹ̀kún lẹ́yìn part time téèyàn ṣe èèyàn dẹ̀ need another owó pé mo fẹ́ ra nǹkan mi fẹ́ dúró de babalágbájá kí n tó rà mo fẹ́ support ọkọ mi àbí mo fẹ́ support àwọn ọmọ àwọn business kékèké téèyàn lè ṣe online business ni kò náà yàn lẹ́nìtìn nǹkan tó kàn náà yẹn ni pé 50 pounds kò kàn fìlì ẹ̀ franchise ẹ 50 pounds wọ́n kàn máa sì máa kàn sẹ́ni franchise ẹ o ma fill the details o ma send it to company ko to se ko to laju bayi won ti send e pada se won ti se congratulation o ti ni website ni o.
and emo e ton fin ban yon si website. De ou te veni website la, so mo e to ve fiche le yon feni. Lori 50 pound yon emo ye re, ten yon ma jele yon, ten yon ba register kwa lu 50 pound yon ton emo ko, ten yon ma mari, ndo ma je wa je monu ten yon. And now people then make it easy for yon, on she training, and ni Zoom meeting. Then ani a won oga lori sirisi to ma salaye fun e pe oke bo se le se ni o ti wa to ba ka we to di master to di nkokon to le se business you can be boss of your boss o ni lati marry to anybody o ti mo pe nkan to ba se lori phone e to ba joko sori phone e o n sise lo niyan o le wa nule ko ma sise igba mi ti ma na won ko ma pe mi na Esther Grace bi la la ke to se 1 2 3 ati se ton e ma pa so easy o nkan to dunju ni e mo ra awon biru business be yen won lo dunju o ni lati lo be anybody iwo awon no ma cheap e lo fe en to fe ra o ko owo kan send kini si won eniyan kan ma order nkan to fe ra awon company e no ma di esele lo sile eniyan o ni lati gbe lo sile eniyan fura won ma gbe lo sile won tun je ko mo pe eni bayi ti raja lori website o awon de ti deliver sile e o ohun lo de ma ma sanwo pelu won ko de kan wa mo ohun lo ma ma yanju yen is it not amazing o really wow okay gidi gan phone ta n lo ki la fin se de yan le ma pawo lori contract e instead of ten kan ma joko sori phone ma play game ma se awon kokan ti o se kini iya se business online business which is o go a long way. Anyway, to ba ni fe si nkan ti mo so yi e pe mi website mi wa nbe. I got my website there. There you can contact me anytime. So far you contact me on the business. To ba je pe ni poro business ni eyan le pe mi anytime. You call me anytime and then we'll talk about the business. To ba if you want to know more about the products, 24 hours I'm available. At the Manche Zoom meeting. I always be on meeting in the night. We do meeting because I now want boss of the boss. Don't to my call out for my life. I want to tell you. So anybody to have an interest, please contact me. Then I can give you the download of everything. Thank you so much. God bless you. Bye.